o se ko de bi ola bisa bisa ko de bi orire eni olohun ba kaye ni osorire awe olohun ba koju seda owo to se to sort na lo se to fi jiri olohun ba koyin seda owo to se to fi jiri na le yekuse to fi sort olohun mo koyin ti wa o